alaji barista kọlọn fude le fe ni ri ti won se ti won ti won shalaisi seri leyin ba won jade alaji wasanide o jade leyin si mi o ro pe alaji barista ati ore won nigba yin alaji konisi mi o ro pe won lo 10 years ninu pe won je gbadun fuji lowo ti wasanide fide ti aye fi fun won na lati nso pe ah eleyi na tun ko fuji se mo pe lati be yen fuji gbera ni abi beko mi o ro pe alaji wasi ayinde mi o ro pa won gan lu odun marun ti won si n gbadun okiki won lowo ti alaji sa sinu akoni ta won na dide mi o ro pe sinu akoni ti lu odun meta scorpido ti scorpido pe ta won yan si n jo scorpido lowo boya lo odun meta ti awon adewale ayuba fide koda mi o ro pa adewale ayuba lu odun meji awon se fi aloye si tele won gadan so pe won le ra won competition yen wa so yin o de lo be be ni be ni be be now o wan lo be o je pe o n lo in a progression ni sugbon te ba wa sakesi lati bi 20 to bi won se mu bo se de pa won nka mu ton ba pa fuji ni mo fe gbo ayo lawon eyan to no fe gbo no fe gbo now nti mo wa nti mo ri ti mo fi so pe awon lo ye ka mu ni pe e wa sakiyesi pe lati eyin igba ti alaji wasi alabi ati saido osupa aji saido aido osupa na to ti di pe awon na wa di nkan gbogi taye ngbo mi o ro pe atun ti igbo ki elomi ni olorin odomode mi ko tun jade to tun mi ilu titi bi ti won to ba jade be awon ti awon eyan jade mo mo ko won jade oye mi odugo ise pe ko olorin mi wa to kere si won o be ni un temi fi mu ti mo fe fa ojo ori o ade pe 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 irawo won jo bo die die o se ko da ta ba fi irawo won ta ba fi irawo won ko tun ti si eni ti okiki fuji to mile laarin 15 to 20 years igba ta wa yin oni fuji kankan a le mu jade pe eleyi o omo 20 years ni omo 25 years ni abi omo 30 years to ma jade koda ti won ma gbe si waju magazine pe ah kini kan fuji ni mo boyo oro mi yeyin kekere fuji ko sese gbogbo awon ti won je olokiki ti a le so pe ti fuji pa ma de won ni a oni fuji nla de gbogbo won ni ojo ori won ti koja 50 years ngba to de je pe awon olokiki fuji gbogbo won ni ojo ori won ti koja 50 years itumo e ni pe fuji o lojo ola mo se ejo ti awon to ti wo 50 ni abi ko ti ye mi dada o se ejo won ni pe awon kan o bo ni ohun to bi ni abi bawo báwo ló ti jẹjọ ẹjọ wọn ni ọ̀nà tó gbà jẹjọ wọn ìdí nìyẹn tí mo ṣe dárúkọ wọn ní pàtó kí wọ́n lè mọ̀ kò kí n ṣe pé ìran tèmi kan kọ fuji kò ń ṣe pé mò ń sọ̀rọ̀ yìí fún wọn torí pé kèmi lè gbé gba fuji ohun tí mò ń sọ ni pé ṣe rí wọ́n ní bí ẹyẹ bá ṣe fò bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀kú ẹ̀ ṣe rí fuji àsìkò yìí àbí orin kíkọ jẹ́nẹ́rálì lásìkò yìí orí ìkànnì kan la wà yìí báyìí ìkànnì tá a wà yìí láyé ìgbà kan kò ṣeé ṣe fáwọn èèyàn láti máa wò wá nínú yàrá rí bíi tá a wà yìí láì ṣe pé bóyá olúwẹ̀ lọ ní ṣọ́ọ̀bù ńlá bíi rú tó wà ní ọ̀nà àgbàdo ó ti yé yín now ṣùgbọ́n technology ló bá wa débi tá a wà yìí àbí bẹ́ẹ̀ kọ́ now àsìkò yẹn ti wá dé láti jẹ́ pé kí àwọn ẹni yìí nígbà tó jẹ́ pé fuji tá ń kọ lásìkò yìí àsìkò tí àwọn dókìkí yẹn àwọn kan ni wọ́n ṣiṣẹ́ wọn bí àwọn tá a pè ní promoter tí wọ́n ń gbé wọn jáde irú àwọn tá à ń sọ yóò sí mọ́ ṣòye yín now àwọn ní àǹfààní láti ṣe kínní ẹ jẹ́ ń ṣe àpẹẹrẹ tó fojú hàn dáadáa òun ni ti alhaji wasi alabi fasuma nígbà tí wọ́n launch wasba record inú gbogbo èèyàn ló dùn ṣòye yín bẹ́ẹ̀ ni pípé bí record label ó fẹ́ ṣe déédéé irú record label tí àwọn lámìdé náà ràn ni yẹn báwọn ní pop ṣe máa ń bí wọn ṣe ń ṣe yẹn àbí bẹ́ẹ̀ kọ́ now tó dà láti lè gba ìràwọ̀ tó ń bọ̀ ìràwọ̀ míì bọ̀ ǹjẹ́ láàrin èmi àti yín ta bá ṣe méní méjì a máa rí àní kàràrà gbọ́dọ̀ kàtó mẹ́ta àbí mẹ́rin tó jẹ́ ìràwọ̀ tó melẹ̀ gidi tó jáde látara ọlámìdé látara YBNL records àbí bẹ́ẹ̀ kọ́ sà now ìbí ń tẹ̀mí wá fẹ́ bèrè ni pé tí mo ṣe dárúkọ alhaji wasi alabi ni pé nígbà táwọn gbé wasba record kalẹ̀ ó di onífuji kelo tó tara wasba record jáde ọ̀rọ̀ mi ò yé yín sà mo ń gbọ́ ìwé wáyé nígbà tí banky w destiny boy
abi Destiny Boy yo ti e de record Wazba record eh sugbon o ma n tele won gba yen to de e se ri atele oto e se ri atele oto atele oto so yin ki a gbe eto to ba je pe itele lasan ni awon alabi asi alabi no ni debi ton dele ni won le ma tele oro wa kiri kon ma ru speaker itele ni sugbon ke yan se eto kale ilana pe a fe ke ni yi do lokiki a fe ko do lorire ka de gbe kale ka de tele lati bere dokun ohun lo so awon di nkan ton da lenu ohun temi so ni pe asiko ti to fun Alhaji Wasiu Alhaji Pazuma Alhaji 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 Wasiu Ayinde K1 ati Alhaji Sayo Yosupa na fun anawon na lati gbe eto record company kale to ma je ategun fun awon omo kekeke ti won ko fuji nitori pe ko si ile ise to nseru e mo awon janfani ru e sugbon ba kan ni won se ririn ta won Pazuma na laye igba yen o ni ohun ti awon eru wa n ba won so pe o ma ni suru ni ba se ma sere ba se ma sere ta lo n ba awon omo kekeke ni fuji so ru e bayi e le ma mo e ma gbo se ri bi ba so ti pe ka pade eyan ka so fun ko ni nkan ta so bi ba so ti ka pade ma se eyan omo kekeke o te nko lara ohun ta n so gbogbo lo omo kekeke o o ni mo ke kawe ati be be lo se ri se mi o ti ja yo pa eh dara eh ja yo pa sugbon sa ti n ba tun soro lo si bi iyan na o le fe koja abi o le fe koja la kaye e ma wo camera e je e je ba pe bi e pe mi ati ko la ja oge oge e ri pe mi no wo du camera so n ta fe so ni pe ninu boya won ba won so won ogbon ko bi ba so yen da seri bi ba so yen da ko se pe boya imoran yen o da sugbon n ta n so ni pe leyin ti won ba lo lewe tan awon mo ti won ba soro yi won ti kawe na tan ba yin si won ti wa nle bayi abi once ba won set awon shankura jidi no ba soro abi won wa nle bayi nisin nje seru okiki nigbati awon Alhaji Wasiu Ayinde Wasiu Alhaji Pazuma nigbati won wa ni ojo ori shankura jidi seru okiki ti won ni ni shankura jidi ni bayi ewo ninu set awon ti won na lo school gba yen lo le duro ni level ti Alhaji Wasiu Ayinde abi wa n gba yen abi ta le ma wo be abi ta le ma wo be omo yi awon n ti mo fe se lara yi ni pe e wo nigbati Alhaji Wasiu Alhaji ni late 90s nigbati hip hop sese n bo te ba sakesi pe won se awo kan pelu awon remedies ngba yen awon remedies yen hip hop awon ni a le pe ni pioneer hip hop ngba yen abi now ojo ori kan na lawon atawon Alhaji Wasiu Alhaji wa abeti gbagbe Idris Abdulkari ben ojo ori kan na won ajo ma pe ra won loruko ni sugbon nibi ti abade le ni ko si oni fuji kankan to je odo ta le pe ni ojo ori small doctor to ma bi 20s be ni pe o ya won fe lo sere ni national stadium ibi ti mo nkan ti mo ko se pe ko si ko yen yin ko lokiki ki lo wa fe so won do lokiki yen ti won ba ti ri se awon meta ta ti mo daruko yi awon ni ka awon lagbodo awon lagbodo bi lere e je ka tun wo bayi awon odo yen na ni won lo to seyin won yen ben o wa gbe microphone fun e wa wa gba microphone wa wa ko orin osupa latokodile iwo o lorin ni wa gbe microphone fun e be na se gbe microphone fun awon obesere be na se gbe fun awon paso na be na se gbe fun awon osupa na leyin enikan ki lo de tawon na o lorin won na e gba won moran yen na ki la fe se ati se akoko lati sorire ni di ise gege bi iriri temi ni won ba odun ti mo ti fi sise ti eyin o ba je ti eyin o ba je eda ti o ti setan lati mu otun wa ni tuntun ko ma ronu ati sorire di ise rara so ye idi ta mi se so be ri Alhaji Wasiu Ayinde ko da bo si je pe abe Alhaji barista ni won gba wa irin ajo won yato keyan ba nsun lowo ti ilu barista ba ji wa mo pe ilu barista no lu teyan ba nsun lowo ti won ba play orin Alhaji Wasiu Ayinde wa mo ku Wasiu Ayinde no wa mo wa mo so ye yin sin so ye yin sin vibe paso ya ko jo teni other person osupa oto lo rin obesere te ba ti mo oni se wa ri oro mi re to ba gbegba fuji leni bi mo se nsoro yin to ba je pe osupa lo nko abi paso lo nko ka labe ko si nkan kan to we to won ni ko awon agba won ni ko si ku to ma pagba na ni ba po lori e nbe nkiun to ba hun e ko ma ko nbe yin o ni lo ko lo tun eru e di nitori pe ati sori ri e ni die
o ku sowo Olorun bi pe o le gbarada lowo alara awon bawo le se fe se photocopy to je pe ninu photocopy yen e mu certificate yin ni university e wa lo se photocopy e nje nkan kan ma wa ninu photocopy yen te ni ri ninu original television si original will forever be original so awon eyan do original mo tan ba ri copy o le gbe won debi kankan iyen la koko ikeji de ni pe ki won ma so pe awon asigba tawon ba to seyin eni kan ton ba lo gboye nibi kan ni pe emi ni otunba alagbaja emi lo tun ba ta mebi won de tun fi yen loruko die won se ri oruko die yen na lo ma mo ko ni jube ko ni jube lo apesin oga lati bebe ko ni koja be so di yin ko ni koja be to ni teyan ba ti mark ibi to fe de pe to mi fe koja level bayi ko lo gbaru oyi be egun awon wasan ibi na se be leyin wasu barista no nje tele be ni eni ke le pe bayi barista ni won nje ni tele abi be ko aha idire koda alaji pasuma na awon na fi gba kun je otunba otunba arabambi arabambi njogbo leni kini won je won tin je oga nla so oni kaluku ke eyan te lo isorire a doruko ti eje labe orin kiko ibi to ba won ni kaluku lo nya si so yin se ri agbe kale nilo ede olodun fi ran alaji sayidu supa so ti yin ni ka gbe kale koda kala ji sayidu supa ma ko ma korin ko ma gbe microphone to ba n soro lasan lasan awon ti oro mu n gbo ti won je eni ti won ma n fi lakaye bo oro lo awon lati ma feti si oro won so yin sugbon agbe kale orin tugbe orin re egbe kale ka ko kodun leti tori won ohun idi niyan ti won si so pe music is a universal language so ti yin oran yan ko ni ki eyan je yoruba ko to appreciate fuji so ti yin sugbon akiyesi temi ni pe ti eyan o ba je yoruba taara ko ni gbe oriyin fun alaji sayidu osupa okay pe teyan o ba gbo yoruba denu ni taara so ti yin sugbon agbe kale orin o je yoruba ni o ojo yin boje kankan alaji pasuma olodun fi ran to po mo se alaye yen kale okay ibi de ti ko ibi ti mo ti ko ko sinu iraragbo to mi ni ano to ti po mo ti wa lenu e ti pe die so yin so o se se ko jeun teni yen kale se ri pe ka gbe orin kale ni orin de bi pe ko da ke yan je chinese ko je india ti won ba lulu alaji pasuma wa fe wa njo ko da oni bere pe ki lo nso sugbon to ba alaji osupa o di gba ton ba salaye fun pe wa n to n so re o gbe gbe ah o du mi pe mi o gbo yoruba o ti ye pe won ma n lo kunkun do apolo ede ko da ton ba fe ko saje na won ma dogbon yi to je pe o gbodo lo la kai ton.